Ladies and gentlemen, and you tell me, Ahmed TV, then we'll allow you. My, you come back. Go, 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 TV. Ahmed TV, nothing new. Okay now, yes now, and the other one was in. Come on! Lori Instagram, Ahmed TV. Lori WhatsApp, Ahmed TV. Gbogbo ori status, Ahmed TV. Awon lo ma nya, awon lo je ko clear, awon lo je ko durin, awon lo je ko duwo. Ile sha Ahmed TV to ba ti cover event e, Olorun original ni go si fake e. God bless you, Ahmed TV. Baba ti wa. Al-Fatiha. Bismillahirrahmanirrahim. Alhamdulillahirabbil alamin. Ar-Rahmanirrahim. Maliki yawmiddin. إِيَّاكَ الْحَمْدُ وَإِيَّاكَ نَسْتَعِينُ اهْدِنَا الصِّرَاطَ الْمُسْتَقِيمَ صِرَاطَ الَّذِينَ أَنْعَمْتَ عَلَيْهِمْ غَيْرِ الْمَغْضُوبِ عَلَيْهِمْ وَلَا الضَّالِّينَ آمين صَلِّ عَلَى النَّبِيِّ الْكَرِيمِ أُيَا جَا جُوكُو إِتُو بَرِ نُو تَا آتِي شِي إِنْ تُو يَكَا بِي سِوَاجُو آتِي بِي سِوَاجُو سِي بِي رِي نَفُ كُو بِي رِي هُدِي بَاسِ بَتَانْ يِي تَاتِي مَاسُو بَابَا مِي كَا وَنْ لَاغَا وَنْ تِي دَاجَا سِتَا wọ́n bá ti gbò kó wọ́n lé sórí bìtì ló láwọn ti máa jí uber ìbàdàn kó ń kó záyà ìbẹ́ ń sí olúwa ọmọ ìbá kòyókòyó ẹ̀rù sí kòyókòyó. ìbá bàbá wà sílá pàṣẹ máa wọ̀ dá wetin àwọn ṣe ẹ̀ náà rárá tí bá gbára mi yáyá ìdè bọ́ mi láì fàyà bí ká ṣe di mọ́ni fọ́ ni kú sá ẹ̀. Kẹ̀tọ̀ tí lorúkọ mi, ọmọ Yorùbá tàtà ni mí, ni mí, ni mí. Ajá torí ni tó jù, tó bá rí ni tó ń kó kẹ̀fún rásí. Ọmọ tó sọ pé bàbá wọn lọ́wọ́lọ́wọ́. Kẹ̀tẹ̀tẹ̀ fún rásí, ayé ò fẹ́ ní fọ́rọ̀ àkórí ẹ̀. Ibà jọ́kẹ́ á tu ibà bí. Ọmọ Ṣáde. Small world of big engine. Ó pọ̀. Multi talented. Ẹ̀bùn yẹn ti pọ̀ jù. Àfà tí ò fẹ́ méjì. Ìmáàmù. Ìmáàmù ńlá. Ṣèyíkì. Chairman àwọn tó ń fẹsẹ̀ rí nígbà kan tó ti wá jẹ tó ń lo mọ́tò. Àná ìyẹn ti wá di pẹ́. Táfà bá wá wọnú kí ohun tó bá ní kùlú. Àwọn arẹwà sì gan-an ní sùn lórí ẹ̀. Ọ̀ ní sùn lórí ẹ̀. Ọlá. God bless you, my brother. God bless you, bro. Ìtẹ́ ṣe lé ní Ọlọ́run ní ṣe láṣẹmọ fún yín. Yéjúndé Nákò máa ṣe àmì. Ọlọ́run ní ṣe lé láṣẹmọ fún yín. Yéjúndé Nákò ṣàmì. Ẹ ti ń ṣe bọ̀ tipẹ́tipẹ́ o. Àmọ́ náà àrà ọ̀nà ọ̀tún ẹ tún gbé lè yọ. Ẹ fi wá pe Aláàjì King Sulé Àlàwá Dípúlé Màláìkà. Torí pé kiri olókó ńlá ni wọ́n ọ bímọ rẹpẹtẹ. Ó ya pa. Wàláì gbogbo àwọn ọmọ wọn náà rè. Tàtíwá gbé dáadáa ṣe ní ìṣojú wọn. Ìjọ mímọ́ ti ẹ̀ níjọ wọn. Kòlókòló láàárín ìṣẹ́jú kan ẹ kò bá wa kí àwọn àlejò. Ìṣẹ́jú kan. Kẹ ṣàdúrà fún wọn láàárín ìṣẹ́jú kan. Ìṣẹ́jú kan ò tọ́ gàá mi nì. Kó má rọrọ ni. Tó bá ti rọrọ nǹkan tó ń wá tán. Lóòótọ́ wọn ló ní nǹkan là ń jẹ́ kó ṣe é. Mo dúpẹ́ dẹ́fà lẹ́yìn olórí, èmi tí mo lórí mi nìyí, ẹ̀ ń fa orí mi lójú mi. Gbogbo nǹkan làgbà lè bàmọ́ra kì í ṣe bí ti kúùkù. Ọlọ́run bá ń gbọ́. Ẹ kọ́ mọ̀. Wọ́n ní ká
jade ale kan tun sa kin se bi to me leyin tutu wa ni ko jade tan won ni ka fi se no ka da ke kin se bi to mi gbona ebi to mi gbona wa ni o ki gbogbo e ti eni feli ti e wa ba mi se ayeye koyo koyo family and album launch incentive se mi ati kin fly fun ala wa de kule malaika ta jo se e mo pe mi o ko ki dede se album mo di se album se o ti lo bi 5 years ago ke o ko se ko ti ta kan en ki le le ise yi lo je ke mi ma se mi ki ma ru opolo mi pe ki ma wo ona ti ma tun pe comedy gba lo je ke mi gbe gba ona ti mo tun gba yen o ba je ara mi se na la po ro lowo en ta wona e ni mo se oju oni ti mi o da se e sa mi abi e po mo ko observe pe eyan ba nje oni dining table to ba rojo ki no ma so pe kodi wa ni kodi table manner yes what of beje wa party and soro e wo taju apala gbo won rojo olosu alaji e rojo e pariwo kini won ni yen wa ni party manner eh ni party manner what of eni to dress o ni kan lo wa no moto wo wa rojo abi bo se pe lo na pariwo no moto lo pa kini ko ni yen ko ni party manner what of eni to wa ni toilet to wa by international call to wa pe lori call orojo nu toilet kini ko ni yen koni toilet manner koni toilet manner eni to mu siga te to mu egbon siga te gbon egbon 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 siga to wa rojo pelu siga yen kini ko ni koni smoke manner koni smoke manner koni atobini o wa ndu mo bini o ndu mo kunrin na awa okunrin wa se o bini se ye kini won ni yen one in fucking manner. Yeah, the sexy manner. Thanks very much, everybody. My name is MC Mogu. MC Yo, Taufik, and Joki, actually, Omolo Kwanshi. The one and only Prince Mogu of Nigeria. Tell me, I didn't know Faila, the Shaman of Amadari Connection, Amadari, and Jalla, and Go, Gofi, and so on and so forth. The other day, I hear Mogu to Africa, but I never go from Bashadi, the Dini of Lagos State. She was called off Nigeria. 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 She was called ni ko sara sara ni ko wa gege ko yoko ya gege bi o babu mi ni mo ni go ni son of ino yara re america lo mo si ko sara ti ro oba ebu ogana gogo comedian originality to ni soreda ijoba fun gogo awon elefe alojo na gogo soro soro thanks very much ever be pato fm si yo tori olo oyi pato ba ko yin yen na ika ba ni ge se ni pe talent po fun ko se bi bayi ko lo tin se o se kakiri ausa nigeria no Ana na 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 na
Oga. Oh, I need dollar. I'm. Lola, my mommy, you need dollar. Akme TV. God bless you. Keep watching Akme TV. Okpo. MCO, Oga, Ajamo. God bless you. Fuji Music, Alleluia, Mandiba, Seriki Fuji, Mr. Proper, Original, Jagaban, Alaji Kinsila, Wadekule, Malaika, Boss of our bosses, Okpe, Osamo, Okpe now, that was a good one for. Arababi, Agasota, Agasota, Alleluia. Arababi, Fuji, only men, Lobby, Koyoko, yourself, Abatele. I'm a teller. A dupe lọ gbogbo eyin te wa ba oga wa se ajoyo ko ni baje fun wa o adelebare anina kore akoyabi eni dele boku omo eni jointan wa o layo e se adupe o e se o ye e je mu fe so kankan fun yin te ba tin te sori akmate olo ibe kankan le wa akmate tv awon loga awon lagba albarika ko ni baje thank you ise tuya o tuya ka pe de orin owo mi ni ise tori yan mi ni o ajala ti fa ko woru di ni orin ona popo ni mo le pa pe di orin eya ye fi oju ana wo wa mo assalamu alaikum wa rahmatullahi wa barakatuh oruko temi ni ajale ti fa ti ayade sinu ayo ti tajudi ni apalapa so ehe ti ja won ni awa ni bi odo ko yo le ni won se lojina papo aki gbogbo eni to wa si be patapata adupe ola ba adupe fun yi o akmet o ki aku se ta puta wo ko ni su yi ko ni eyi lagbara olodum alaji sule ala o malaika won na bo lowo e ko ni baje lagbara oke wa ra fa na wu mo kana aliya ise so ya o tu ya ka pe de orin akmet o wo mi ni ise to ri o mi ni o ajala ti fa pamaru ti ni orin ona gbogbo ni mo le ba pe de orin te ya ye fi
ẹ̀yin olólùfẹ́ orin wa. Ẹ̀mí bá ẹ sọ̀rọ̀, ẹ̀dá bá ẹ sọ̀rọ̀, tẹ́mi bá sọ ní ọṣẹ́. Ìmí sí Ọlọ́run lọ̀rọ̀ ẹ̀mí, ẹ̀mí kí ìtàn ni jẹ́. Orí ẹlẹ́nu méjì lọ́mọ ẹ̀dá, wọ́n lè yọ́ra náà po. Kò sẹ́ni tó fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni ni. Gbogbo ẹni tó bẹ̀ ní kalẹ̀ pátámọ́gí. Kí n tó máa tẹ̀síwájú. Ẹ̀jẹ̀ pápá kí bàbá mi aláyélúwà máa láyíká aláwádé. Aláti ìsúlẹ̀ aláwọ̀ máa láyíká mi. Aláyélúwà wọ́n. Kí n bí ọ fún jì. Kò ní bàjẹ́ lọ́lọ́ ọlọ́run ẹ̀ṣà ní àṣẹ bá mi kí bàbá mi dáadáa. Alájàmọ̀ wá dé, táwọ̀ bà lè ga bàbá rẹ̀. Mo sáré ya bàrà, mo kí má níjà eléré ńlá. Olúwa ní Ṣọlá arọ́ṣayé. Kò ní bàjẹ́ lọ́lọ́ ọlọ́run ẹ̀ṣà ní àṣẹ. Gbogbo aláyélúwà organization pátápátá mọ̀ kí. Bóyá tí n bá ti ṣàdúrà, ẹ̀yà bá mi ṣàbíyẹ̀ ọ̀pẹ lọ́rọ̀ wá já sí. Àbí tí n bá ti ṣàdúrà, ẹ̀yà bá mi ṣàbíyẹ̀ ọ̀pẹ lọ́rọ̀ wá já sí. Àbí ó, àbí ó, àbí ó. Happy God Beauty Palace. Mo bi asiko yi ki koyokoyo fun album launch ton se. Lagbara Olorun o ma boja. Mo de bi asiko yi ki gbogbo awon elere takotako ton wa nbi bayi. Won se won ku aduro si. Mo de bi asiko yi ki Alhaji Alao Suleiman Laika. Den mo asiko yi mo bi pe fun eyan mi Ahmed Akim Omajibona. Ẹni tèmi Ahmed oyo videography. Ahmed ni ke ma pe Ahmed TV Ahmed mo fo ntelu the best ala mo da yo yi jo ala mo yo la wa mo nta ti pe pa FCO o pa la o ta ni ba ade bu ye na ti mi baba mi ti bla ku ni o pa la lo ki dada. Orúkọ tèmi ni Showboy Mohammed Adewale Showboy Mọlára Fuji Aláàfin Àgbàdo. Mo fàsìkò yìí kí ẹ̀gbọ́n mi MCO ọlọ́run tó yẹ kó máa kó wa. Àwọn náà kó wa dípẹ́dípẹ́ ọ̀rọ̀ láti jẹ nǹkan láti ní kankan. Àwọn náà kó wa jẹ bọ̀ ọlọ́run tó fi mọ́ ṣọ̀gà kò ní san padà dọ́mọṣẹ́. Ohun tó wá ṣe lé ni
nkan ayo nkan re nkan to da lo ma na ma ba ball lati be so ko kan to ba da wole ayo si rere mo fasiko yi ki won pe won ku ise olorun a wu olasiko yi ise kere owo la olorun ba mi se fun won won ni se lasun lagbe olorun mo de ko gawa alaju sulaimon alawa dekunle malaika ki bla won imo lara fuji le mi o ko joye o ngbo lo akme tv e sa mo iwo de da mi iwo de fun mi la fun ti mo bi ga Allah, MCO. I don't know.
ẹni tí ò bí inú àpamọ́ rà. Ọlọ́pàá tí ìyá ń wíwè ó, orí ẹ̀gbà ọ̀dọ̀ fọ́nrá wà. Orúkọ mi ni Táwọ̀ Tàtúù Àgbẹ̀dẹ. Mo wá bá ẹ̀gbọ́n mi Babakutu Babasabi MC yóò ṣe lọ́ńṣìn lẹ́nu. Inú mi dùn láti wá síbí ní èyí. Ẹ ṣe gbogbo ẹ̀tẹ́ wá bí ẹ ṣe adúpẹ́. Ẹ ṣe ẹkú dìde. Agbe ti gbára wo ẹja mọ̀ ó pọ̀ ó pọ̀ ó pọ̀ ó pọ̀. Orúkọ mi ni Amdalat Opeyemi Aduni Ade. Mo ki koyokoyo ipe oku inawo ni o. Iṣẹ́ ìyá bájé lágbára Ọlọ́run. Wọn ní kábàámọ̀ páwọn ṣe ṣe lágbára Ọlọ́run. Àlékún àlékún oore. Ọlọ́run ò ní fìkan gbà kan lọ́wọ́ wọn. Adẹ̀kí Alhaji Wasila Lahoma Alaika. Wọ́n ṣe o. A entertain. A inú wa dùn gan. A enjoy ara wa. Wọ́n ṣe ọkùṣẹ́. Mo dẹ̀ kí Akmate náà. Akmate ọkùṣẹ́. Ọkùṣẹ́ takuntakun. Alhamdulilahi Rabbil Alamin. Èyí tí kòyókòyó ṣe lé ní kò ní jẹ́ àṣemọ́ ẹ̀. A ṣe ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀ láyé o. Iṣẹ́ kò ní ti ṣẹ̀mọ́ lọ́wọ́ o. Ọlá Aúlà Wàlá Kùwátà Ilá Bílá Ilẹ̀ Azim. Otito Shoki Lobe Oge. Ah, fe kowole o ta sibe o wa ndu mo koyo koyo gan ba se be.
oruko ti emi ni wa si babalola awon wa npe mi ni king of boys o po e sha mo se awon ta si meta ten kan ton pe lo 100 awon lo pe lo 100 awon mo ba te ki se ibe egbo mi lo po mi wa si ibe koyokoyo oga mi egbo mi alai mi gangan mo ba won dupe alupe fo lohun alhamdulillah mo ba won dupe le kan si mo de ki ala o malaika to yo ga si wa suda ala o malaika to je olorin si ba gangan mo de ka to di shemsi lataro be ni mo ka won oluyawa latori akime to ye baba mi gangan si mi oni wa ti toni sonu mi oni wa nsi eye lelu fe oga mo dupe inu mi dun pe se wa turn up soka wa mi ni wa ina ti ere ni sonu bo ma je ni yen eyin baba tsale Lenunas Lamurudu Moje Omose Ogami Prince Ada Ashade Koyokoyo MCO ti won se launching leni e won je oga ti eyan le finu to ti eyan le sele ti e ma sorire e be ni loni ti a wa bi loni o wa pelu Alailua King Sule Sulaiman
Alao Malaika the Kibla of Fuji ebe ni awon ni won wa lori stage loni ti won da bi edun ti won ro bi owe ebe ni lagbara Olorun eleyi ko ni ja se mo to bo ni odun to nbo o ma ja lekun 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 o tun ma dun ju bayi lo bo je ma je niyan ati wa ki Acmex TV ti won se agbateru eleyi lori media Acmex TV ko ni baje eyi ti won ti le soko leyin odi keep watching Acmex TV and subscribe to Acmex TV on YouTube. Boy, imagine here, Acmex TV ko ni baje. Eyin ti wa akini le ki loko lodo. In ta wa se mi le ni ni koyokoyo family and friend and lodging. That is double celebration of today. O ti eyin te ba gbo rin eri pe orin to make sense to ni lakaye. Gbogbo awon yan pataki lo wa nbi awon yan la awon yan jakonjakon latori awon bi wasu eni o se awon SMD awon kemikorede awon amodeko awon kesi jagaban awon baraka atemi gogo ajani okola to ja mo wa nbi o ti eyin pelu sile alaji alawo malaika o madekunle ki black one o po koni baje ori be ko sabari olohun ẹ̀yin tí wà ẹ̀ sáàmọ̀ orúkọ tèmi ò yí padà
Fatai Ajadi Mureni Keji AK Virgin Boy AK omo ogbon ese mo a wa nbi loni tori oga mi Alhaji Taufik Asade Koyokoyo original Alubarika Folocom ta nse awo orin won tutun ta fi nlole leni ah Alhaji Sulaiman Alao Kibla original on tele fun wa ese mo oga wa ni Koyokoyo eni nla ni oga to se kini to n pe awon omo se to fe won fun rere ni o n lo gba se kini ta fi pe jo nbi ta ba se ese mo eleyi ko se ma se o ti se tele gbogbo aye te wa aki ese te wa e wa gbo Acme TV ohun ni ke ma wo e subscribe si YouTube Acme TV e subscribe si gbogbo nkan te fe se e fe se nawo ni o losin birthday oku ni o e kan si Acme TV ohun lo le se Acmeti ni jo Acmeti ni jare Akimeti Akimu ohun ni ke pe adupe fun olohun fun programming ni lati fun brother wa koyokoyo omo alabaraka taufik olohun aje ko se opolopo to jubayo lagboro olohun inu ola nu owo eni esu ni ba je luko olohun ba ya olohun ade ba luko olohun ba osegun ore mi padi mi koyokoyo e leni ti leto koruko mi oye pada jaye ola ni mo nje e ma wo nkan mi o acmate ni ke ma wo o je television ti o nla rinrin it's all about actors events and every other thing you need to see this gbogbo in friends mi ejo e ba mi te ka sori e Acmate TV asha ti se wa wa nbe e ma gbadun e ma ri wa lori sirisi Acmate TV o bad Acmate TV o strong se ri te ba lo sun te kan ba lo boko ma lo active so fun tohun fem e ma ba mi wo Acmate TV ejo mo ma fe ke subscribe so we Acmate TV lori YouTube Acmate TV my favorite TV. Hi guys, I want you to always watch Acme TV and subscribe to Acme TV. I'm going to show you my favorite now. Acme will give you the good and the reliable vision you always want to see. Acme TV, ni ke ma wo. Won dabura ra lori sirisi ni Acme TV. E ma wo. Oju te fun wo wa oni fo. E mo ku nbe like subscribe si Acme TV o. I love you, love you, love you, love you. I love you guys. God bless you. Nile loko Acme TV ohun ni ke ma wo. Boss!